ọmọ ẹranko ló yẹ ká tẹ̀ lọ jí ká mójú òun láàárọ̀ yìí. èmi mà tí ì jí mi kò ní sáré wá ṣèlú kí n padà sórí ìgbésùn mi mọ́ ni. ẹ̀yin náà dá ìwọ náà mọ̀ pé torí ọ̀rẹ́ wa kan la jẹ́ fẹ́ lọ sóko ọdẹ láàárọ̀ ẹ̀ síra ló fa sọ ara ká máa lọ. Àkànó mo nífẹ̀ẹ́ Àkànó púpọ̀ kí n máa bẹ lórí ìyàwó mi bákan òun pè mí ń fetí sílẹ̀ ni ó yá já lọ fa sọ ara ká tètè mọ́ lọ. ọmọ nǹkan tá a ṣe yóò jẹ́wọ́ dé yà yín náà á pera wa ní àyìn àwọn ẹran gidi wà ní ọgbọ́n ìwọ gba báyìí ìwọ ń tiẹ̀ ìwọ gba báyìí ẹ jẹ́ kí mi ò gbá yà yín. àmọ̀ pera wa bó bá ṣe jẹ́ ọ jẹ́ ń gbọ́. Kò gbọ́dọ̀ lọ. Okuye, ha, ọdẹ fún mi, wọ́n rí, sọ́kì, ọdẹ jáde, ibi ọdún sí bọ̀. O ti lọ ọmọjọ lọ. Ọdẹ fún mi, bọ́bọ̀ lọ́wọ́ sùn, sọ́mu. Gbogbo tà mí lọ́wọ́. Sọ́mu. Gbogbo tà mí lọ́wọ́. Ọdẹ jù wọ́n bọ̀ ni. Má bọ̀. Ọdẹ jù wọ́n bọ̀ ni. Ó ti bọ̀. Ẹjọ́. Kò gbẹ́rọ̀ náà o. Ìyàwó lójú máa ro, ìyàwó lójú máa ro, ìyàwó lójú máa ro, ìyàwó lójú máa ro, ojú ò máa ní rọ́kọ ìyàwó, ìyàwó lójú máa ro. Ìyàwó lójú máa ro, ìyàwó lójú máa ro, ìyàwó lójú máa ro, ìyàwó lójú máa ro, ojú ò máa ní rọ́kọ ìyàwó, ìyàwó lójú máa ro.
ni. Kí ni ṣẹlẹ̀? Ẹ tẹ̀lé. Ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, pẹ̀sẹ̀ ní rọ kókò lágbára. Ọ̀dẹ́kárí bẹ́ẹ̀ bu ìbá ìkojú ọgbẹ́ rẹ̀ kó rọ̀ ọ́ pẹ̀sẹ̀. Táwọn àánú òkùnkùn tí ń tàfà sínú ìmọ́lẹ̀ ni. Àbẹ̀bí ìwọ ni, èmi ni. Dákun kí n tiẹ̀ pẹ̀lú àdúrà ẹ̀rọ ni. Àti pé ṣé kì í sọkọ rẹ náà mo fẹ́ lò fún mi? Mo dìídì ni. Mo fẹ́ kú náà ni mo sì má àdúrà ẹ̀rọ rẹ pamọ́. Dákun kí n tiẹ̀ ebọ́kọ mi ni. Bá ń fi ilẹ̀ lójú ẹ̀mí mi. N ò ní gbà fún ọ. Mo mọ̀ pé o fẹ́ fi kú rẹ̀ ṣàkànwó lẹ́nu mi. N ò sì ní gbà fún ọ. Ọmọ mi ni bó bá mọ̀ pé mo dira rẹ wá ni ò ní máa fi mí ṣeré ó yá. Irú àpẹẹrẹ burúkú rẹ̀. Bí kò bá ń sa gbogbo ẹgbẹ́ mi pa, ọ̀tọ̀ ní kó yẹ kó yẹ̀ mí sí. Bárùn bá ń gbé gbogbo ẹgbẹ́ mi dè, ọ̀tọ̀ ní kó yẹ kó yẹ̀ mí sí. Ikú mi dorí ọ̀tá, àrùn mi dàrún òdì. Ẹgbẹ́ wa ìbí wù mí. Ẹgbẹ́ wa ìbí wù mí. Ẹgbẹ́ wa ìbí wù mí. Ta tún nù, ta ní pè mí nǹkan. Ẹgbẹ́ wa ìbí wù mí. Kí ló dé? Ọ̀rẹ́ yẹn Àbẹ̀bí lóní ẹ wá pàdé òun lọ́nà ilé ìyá kan. Kí ló sọ pé ó dé? Èmi ò mọ̀, ó jọ pé wọ́n ń tọpasẹ̀ èèyàn kan lọ ni. Ọ̀dà já mọ̀ lọ. Èmi ò lọ o, torí èèyàn ń fa wàhálà kù. Ọ̀dà mọ̀ lọ́ntì ẹ̀ ń lọ rè pa. Ìyá mi, àlá tí ò lè ṣẹ ni o, kò lè ṣẹ láíláí. Ọjọ́ mọ̀tànra rẹ jẹ tó bá jẹ́ pé lóòótọ́ èmi ni mo bí ọ àlá ilé ti ṣẹ o ẹni tó fẹ́ rèé o kò sì sí ní tó lè yí padà. Ọ̀nà oko gan máa yí padà à ń bèlè tà sí ọ̀nà ẹnu lásán lásán. Àkàrà àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé. Ìbí wù mí o kì í ṣe ẹgbẹ́ anybody. Akọni obìnrin ni akọ̀rẹ́dà tọ́lọ́run dá níbí wù mí o. Kíkéré látàkéré tí fi ṣọkọ̀ tú. Ìbí wù mí ẹ má ṣe pé anybody. Ẹ̀yin tó lódùmarè tí ó ṣe fi gígùn. Ẹ̀yin tó lódùmarè, ẹ̀yin tó lódùmarè ni. Ìbí wù mí o kì í ṣe ẹgbẹ́ anybody. Akọni obìnrin ni akọ̀rẹ́dà tọ́lọ́run dá níbí wù mí o. Kíkéré látàkéré tí fi ṣọkọ̀ tú. Ìbí wù mí ẹ má ṣe pé anybody. Ẹ̀yin tó lódùmarè tí ó
ṣe fi gígùn ẹ̀yìn tó lọ́dúnmarè ẹ̀yìn tó lọ́dúnmarè.